orúkọ rẹ ti ní tó ní gbogbo àgbáyé. Orúkọ rẹ ti ní tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti ní tó ní gbogbo àgbáyé. Orúkọ rẹ ti ní tó. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run kú ìsinmi tòní o, káàkiri àgbáyé. Ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Ojú ò sì ní tì wá. Ìbànújẹ́ ó kéré ó pọ̀, kò ní jẹ́ tiwa o. Lọ́nà gbogbo a ó ní ìtẹ̀síwájú, ayé wa ó sì gba ìsinmi. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, pẹ̀lú wa lọ́jọ́ tòní, wà pẹ̀lú wa, jẹ́ èmi ni fún wa. Tọ́ wa Ọlọ́run, má jẹ́ a dá ṣe é. Ọlọ́run a ó kúkú tẹ̀lé ọ. Ẹ̀mí mímọ́ ṣàánú fún wa. Gbogbo àdúrà tá a gbà lónìí jẹ́ ó gbà. A ó yìn ọ́ o. Jésù Kristi Olúwa wa. Àmín. Orin 578, 578. Ìṣẹ́gun wà ní ọkàn mi nítorí ẹ̀mí gbénú mi. Jẹ́ kí ìgbì ìdánwò dé. Jésù múra láti gbà mí. Ìṣẹ́gun, ìṣẹ́gun, ṣẹ́gun lọ́kàn mi. Mo ní ìṣẹ́gun ńlá torí Jésù gba ọkàn mi. Ìṣẹ́gun, ìṣẹ́gun bí odò ṣíṣàn. Mo ní ìṣẹ́gun ńlá nínú ẹ̀jẹ̀ Jésù. Ìṣẹ́gun wà ní ọkàn mi, torí ẹ̀mí gbénú mi. Jẹ́ kí ìgbì ìdánwò dé. Jésù múra láti gbà mí. Ìṣẹ́gun, ìṣẹ́gun, ṣẹ́gun lọ́kàn mi. Mo ní ìṣẹ́gun ńlá nítorí Jésù gbà ọkàn mi. Ìṣẹ́gun, ìṣẹ́gun bí odò ṣíṣàn. Mo ní ìṣẹ́gun ńlá nínú ẹ̀jẹ̀ Jésù. Jésù sì fẹ́, Jésù tilẹ̀ mọ́kàn mi jẹ́, tilẹ̀ mo jẹ́ alágbára. Lágbára Jésù mo ṣẹ́gun. Ìṣẹ́gun, ìṣẹ́gun, ṣẹ́gun lọ́kàn mi. Mo ní ìṣẹ́gun ńlá nítorí Jésù gbà ọkàn mi. Ìṣẹ́gun, ìṣẹ́gun bí odò ṣíṣàn. Mo ní ìṣẹ́gun ńlá nínú ẹ̀. Ìwé Sọ́ọ̀lù pé èmi rí Ọlọ́run kan ń ṣẹ̀ tilẹ̀ wá. Ó sì bí pé èé ti rí. Ó sì wí pé ọkùnrin arúgbó kan ni ó ń ṣẹ̀ ẹ́ bọ̀. Ó sì fi agbádá bora, tí ó sì mọ̀ pé Sámúẹ́lì ni. Ó sì tẹríba, ó sì wólẹ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Glory be to God in heaven. Ká tó lọ nínú àdúrà. Before we go into prayer, Ọ̀rọ̀ Ọlọ́run, àkórí ọ̀rọ̀ Ọlọ́run tí a fẹ́ gbọ́ ni má ṣe wá alààyè láàrin àwọn òkú. the topic we are listening to is don't seek the dead among the living among the dead. Má ṣe wá alààyè láàrin àwọn òkú. Do not seek the dead, the living among the dead. Arákùnrin àti arábìnrin. Brothers and sisters,
Ibo ló ń sá lọ nígbà tí o bá ń fẹ́ ìfọ̀kànbalẹ̀? Where do you run to when you need comfort? Níbo ló máa ń sá lọ nígbà tí ọ̀rọ̀ bá rújú tó ń fẹ́ solution? Where do you run to when you need solution to a problem? Nígbà tí ọ̀rẹ́ rẹ fi ọ́ sílẹ̀, níbo ló sá lọ fún When your ìtùnú? friends leave you alone, where do you go to for rest of Nígbà mind? tí ilé gbóná mọ́ ọ, When your house is too tough tí iṣẹ́ ò rọrùn fún ọ, and your work is not táyà even àti easy. ìwọ àtọkọ ẹ kò gún, When you and your husband are not in níbo ló good stands, sá lọ fún ìrànlọ́wọ́? where did you run to for help? Nígbà tí ọkọ bá ọkùnrin míì jáde ńlé, When the husband went out with another man tí ó fi ìwọ àti ọmọ sílẹ̀. and leave you and the children. Mo ní nígbà tí ìpọ́njú dé gẹ́gẹ́ bí ènìyàn, When poverty came as a human being, ibo ló sáré lọ? where did you run to? Ibi tó mọ̀ sá lọ yóò mọ̀ ìmpọ́táǹtì. Where you run to is so important. Púpọ̀ wa tí ohun bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ sí ènìyàn, Many of us, when such thing happen to someone, kò síbi tán kì í lè sá lọ. there's nowhere they cannot run to. Wọ́n á sá lọ sí àárín òkú lọ máa wá àlàyé. They will go to the dead to seek the living. Níbi tí a kà yìí, Where we just read, ẹ̀kọ́ ńlá ló kọ́ wa. we have a great lesson A there. ó gbàdúrà lónìí. We are going to pray today, Mo mọ̀ wípé ohun tó ti dàrú yóò tò padà. and I know everything that has scattered will be Ẹ rearranged. jẹ́ ká wo nǹkan tí Bélì sọ níbi tán kà fún wa ni. Let's look at what the Bible says where they read for 1 us. Samuel 28:6. 1 Samuel chapter 28, verse 6. nígbà tí Sọ́ọ̀lù sì béèrè lọ́dọ̀ Olúwa kò dá lóhùn nípa àlá, nípa Úrímù tàbí nípa àwọn wòlíì. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tí Ọlọ́run ń gbà ń dáhùn fún ìdájọ́ tó fi ń dáhùn ìbéèrè ní àsìkò Old Testament yẹn májẹ̀mú láéláé. In the Old Testament, the three ways that God answers people. Ọba tí Ọlọ́run gbé kalẹ̀ tá ń pè ní Sọ́ọ̀lù. The king that God established that is called Nígbà tí Saul, wàhálà ogun wà níwájú, when there was problem ahead of ó ń him, láti béèrè lọ́wọ́ Ọlọ́run. he asked from God. Ó ní time láti béèrè lọ́wọ́ He Ọlọ́run. has time to ask Toró from ti God dandan kò ní fẹ́ kó gun ó borí òun. because he will not want the Ṣùgbọ́n battle to gbogbo ọ̀nà overcome tó him, mọ̀, but he took gbogbo all ọ̀nà the way tí he knew. Ọlọ́run gbà bá a sọ̀rọ̀, In all the way that God used to speak ó to kò bá sọ̀rọ̀. him, to speak to him. Nígbà tí Ọlọ́run ò bá sọ̀rọ̀, When God did not speak to him, wàhálà, there was problem, ìdààmú wá dé. there was trouble, Ó sì di dandan kó gbọ́ solution lórí and ọ̀rọ̀ he yìí. must compulsively listen to solution over the Arákùnrin àti problem. arábìnrin àfẹ́ gbàgbà Brothers and lótìtọ́. sisters, we are going to pray. Nígbà tí o wojú Ọlọ́run fún nǹkan When you seek the face of God for something tí solution ò wá, and solution did not come, nígbà tó sáré nǹkan kan, when you run for something, abọ́sí kò pàpà bọ́ sí. you think you will make it and you did not make it. Nígbà tó rò pé tó bá débì kan nǹkan á rí bó ṣe rí tí ò rí bẹ́ẹ̀. When your thought was, when if you get to somewhere, things will be okay, and it is not so. Kí ló ṣe? What did you do? Kí ló ṣe lákòókò yìí? What did you do at this Ohun time? tó ṣe lákòókò náà What you did at the particular ó time ní í ṣe nínú ayé rẹ o. has something to do in your life. Okay, ẹ jẹ́ ká ṣe bẹ́lẹ̀ sọ. Let's say it Ẹ this jẹ́ way. ká sáré lọ wo ìwé Proverb. Let's- Ìwé òwe orí kìíní ẹsẹ̀ Proverbs chapter ìkejìdínlọ́gbọ̀n. Verse 28. Òwe orí kìíní ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n. Proverbs 1:28. Nígbà náà ni ẹ̀yin yóò ké pè mí, ṣùgbọ́n èmi kì yóò dáhùn. Ó tán. Ní oríta yìí, At this junction, ó ti lè ké pe Ọlọ́run, you might have called on ó ti lè God, gbàdúrà. you might have prayed, Gbọ́kọ́lọ́ nǹkan kó má dáhùn. and God refused to answer. Bó o ṣe fẹ́ kórí kò rí bẹ́ẹ̀. It is not as you want it Bí o to ṣe be, lérò kò rí bẹ́ẹ̀. as you thought it was not so. Ìgbésẹ̀ tó rò pé ó máa positive kó ó negative ni. The step you took, you think it will be possible, was Má negative. wá àlàyé láàrin àwọn òkú mọ́. Don't seek the living among the dead Ó again. máa ń fìyà jẹni ni. It will make one to suffer. Arákùnrin àti arábìnrin, Brothers and sisters, nígbà tó béèrè, when you nígbà ask, tó sá eré, when you run nígbà a tó race, struggle, when you ó struggle, jẹ́ pé gbogbo ẹ̀ ń fail náà and ni. everything failed, Tí gbogbo ẹ̀ ṣáà ń fail. all your effort failed,
tó jẹ́ pé kò sí ọ̀nà tó rò pé o tún lè gbé gbà mọ́. And there's no way you think you can go again. Ọ̀nà kan sì wà tó o lè gbé gbà. There is a way you can Ẹ go. pàdé mi nínú ìwé mímọ́. Join me in the scripture. Jòhánù, epísẹ́lì ti Jòhánù kínní, The first epistle of John, orí ìkejì. chapter 2, Kí ni ẹsẹ̀ ìkíní àti ìkejì wí? verse 1 and 2. Ẹ̀hẹ́n, Ìwé nǹkan wọ̀nyí ni mo kọ sí yín. ẹ̀hẹ́n, Kí ẹ má bàa dẹ́ṣẹ̀. ẹ̀hẹ́n, Bí ẹnikẹ́ni bá ń dẹ́ṣẹ̀, ẹ̀hẹ́n. àwa ní alágbàwí lọ́dọ̀ bàbá. Ẹ máa gbọ́dọ̀ ẹni bá ti dẹ́ṣẹ̀ Ọlọ́run kì í gbọ́ tiẹ̀. Anyone that commits sin, God will not Nígbà tó ti answer béèrè in lọ́tún wrath. lósì tí After ọ̀rọ̀ you have wáyé. asked and there's Nígbà nothing. tó ti béèrè lọ́wọ́ Ọlọ́run When you ask tí ò from sí God ìdáhùn. and there was no Nígbà tó ti solution, kanlẹ̀kùn when you knock the tí door lẹ̀kùn ò ṣí. and the door refused to Nǹkan open, kan wà nìyẹn. there's O something. ti ṣe nǹkan kan You have nìyẹn. done something O ti wrong. gbé ìgbésẹ̀ kan tí ó You dáa have nìyẹn. took O ti something, gbé some ìgbésẹ̀ step kan tí ò wrong. tẹ́ Ọlọ́run lọ́rùn You've nìyẹn. took some, it is Ìyẹn wrong èé step. ṣe tuntun. It's not a new Ìyẹn wàá thing. mí pé kó o wá kúrò ńbẹ̀ kó o máa wá òkú lọ That láàrin àwọn doesn't mean that alààyè. you should leave the place and seek the living Ìyẹn ò among sọ the pé dead. kó o wá lọ ṣe nǹkan tọ́lọ́run ní kó o má ṣe. You should not do what God asks you not to do. Lónìí, Today, Ọlọ́run fún ara rẹ̀ yóò bá ọkàn rẹ pàdé God himself will meet with your soul ní gbogbo ìgbà at all times tó gbé síwájú bí ìṣòro. that you put it ahead of you Ẹ as jẹ́ problem. ẹ bá wa ka ibẹ̀ yẹn sí o. Ẹsẹ̀ ìkíní àti ìkejì. Ẹ̀yin ọmọ mi, Ẹ̀yin ọmọ mi. Ìwé nǹkan wọ̀nyí ni mo kọ sí yín, ẹ̀yin ènìyàn Ọlọ́run. People of God, Ìwé nǹkan wọ̀nyí la kọ sílẹ̀ fún èmi àti ẹ̀yin. this thing is written to Kí you a and má I bàa dẹ́ṣẹ̀. so that we will not sin. Ẹ̀hẹ́n. bí ẹnikẹ́ni bá ń dẹ́ṣẹ̀, Bí ẹnikẹ́ni bá ń dẹ́ṣẹ̀, àwa ní alágbàwí lọ́dọ̀ kò dá bàbá. tó o bá wá dẹ́ṣẹ̀ gan tọ́nà dí. Tó dẹ́ṣẹ̀ tí ọ̀nà dí. If you commit sin and the way is blocked, Tó dẹ́ṣẹ̀ tó jẹ́ pé kò dá ẹ lóhùn mọ́. you sin and God did not answer Tó you jẹ́ pé again, àárín ìwà àti Ọlọ́run ti block. that the relationship between you and God has Kò bá ọ blocked. sọ̀rọ̀ ni wọ́n náà ò bá sọ̀rọ̀ mọ́. It's no longer speaking to Gbogbo you and you are no gbogbo longer ìgbà tó speaking bá to him. ń wá ojú rẹ̀ kì í bá ọ sọ. And all the time you are seeking his face, he will never answer Ọ̀nà you. tó gbà rí ẹ This is tẹ̀síwájú. the way you will take. Àwa ní alágbàwí lọ́dọ̀ bàbá. Àwa ní alágbàwí kan lọ́dọ̀ bàbá Jésù Kristi. Ó ní olódodo ẹ̀hẹ́n. Ó sì ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Ó tán. Ó tán. We have an advocate with the Father, Jesus Christ, the righteous, and he is the propitiation for our sin. Ó tán. Nígbà tí ọ̀nà dàrú, tí àárín èèyàn àti Ọlọ́run When the dàrú, relationship between one man and God was destroyed, nígbà tí ọ̀nà dàrú, when the way is destroyed, tí nǹkan ò rí bó ṣe yẹ kó rí, things are not as it's supposed tọ́rọ̀ ò to be, jáde bó ṣe yẹ kó but jáde, are not coming out as it's tó supposed to jẹ́ come pé out. ẹ̀ṣẹ̀ ló mú ọ kúrò mẹ́. For sin has Ìbá- took you out of the place. Farabalẹ̀. Listen. Má wá òkú mọ́. Don't seek Má for wá the, àlàyé mọ́ láàrin àwọn don't seek for òkú. the living among the Àti ní dead. Jésù. We have Jesus. Ó ti sẹ́tù ẹ̀ṣẹ̀ He wa. has settled our Ó ti sin. sẹ́tù lẹ̀. He has settled Ẹni it. tó sẹ́tù ti sẹ́tù The one lẹ̀. that has settled it has Má settled wulẹ̀ it. sọkún kiri mọ́. Don't cry Má lọ about. ṣètùtù mọ́. Don't go for Kò sẹ́tùtù rituals. kankan mọ́. There's no other Lẹ́yìn èyí tí rituals Jésù Kristi ti except ṣe the one that has done. wá sílẹ̀. God will not forsake us. Ní èpísẹ́lì ti kìíní ti Jòhánù The yẹn náà la first sọ epistle pé. of John, Orí ìkarùn ẹsẹ̀ kẹrìnlá kí ló wí? chapter 5, verse 14. Èyí sì ni ìgboyà tí àwa ní. Èyí níwájú sì rẹ̀. ní ìgboyà nígbà tí ẹ̀ṣẹ̀ ti díwọ́ When sin has blocked the way tó o ti béèrè tí o ti gbọ́, and you ask and God did not ó answer, wà á padà sọ́dọ̀ Jésù. you go back to Jesus. Báwo lèèyàn ṣe ń padà How do sọ́dọ̀ you come Jésù? back to Jesus? Ó porúkọ Jésù. Jésù wà níbi gbogbo. Jesus is Òun everywhere. náà ṣe pé ní omnipresent. That is why he's called omnipresent. Ó wà rẹ̀ Return back to him. Father, ti ṣe yìí tí ó dá. I have done nothing wrong. Because God did not Ṣàánú but mi. have mercy on me. Ṣàánú mi. Have mercy on me. Ṣàánú Have mi. mercy on me. Tó o bá ti ṣàánú mi ọ̀rọ̀ If you ọ̀rọ̀ have me, there will be solution to my Ọlọ́run àánú Jesus is a merciful God. á gbà ọ́ padà. He will give you back. Ohun tó lóyún wà bẹ́ẹ̀. When you did not see, you will begin to see Ohun tó them. rò pé kò lè ṣẹlẹ̀ ìyẹn máa What yẹ you think ṣẹlẹ̀. is it's not possible, it will be Ohun possible. táwọn ẹkún fi ń celebrate atọ́n sí ẹ̀rín ni pé Because
Ọlọ́run máa ń jẹ́ Ọlọ́run. God is God. Alààyè ni láàrin àwọn òkú. He is a living among the Bí ẹ dead. bá kẹsẹ̀ kẹrin sí. èyí sì ni ìgboyà tí àwa ní Èyí iwájú rẹ̀ pé bí àwa bá béèrè ohunkóhun lẹ́yìn gẹ́gẹ́ bí ìgbà tó o ìfẹ́ bá rẹ̀, ti pẹ́ dọ̀rọ̀ fún ẹ̀yẹ ẹ̀sẹ̀. Ó wà dàbí tó béèrè You lórí now yẹn. ask for what you have asked Wàá for rí and you did not see. You will see it. Alágbára ni bàbá yìí. That God is Má wá powerful. irọ́ kiri mọ́. Don't seek for false thing again. Lórúkọ Jésù ojú òní tiwa. In Jesus' name, we will not be Mo ashamed. lórúkọ Jésù ojú òní In tiwa. Jesus' name, we will not be Mo ashamed. bi ọ́ léèrè pé ibo ló lọ Ask you where you go. nígbà tí wàhálà dé. When you have problems, Ẹlòmíín wà there are some wàhálà people. tó ní òtóbi tó sá lọ. The problem they have is not up to where Ibi they tó run sá to. lọ gan lógún ti dé bá. And they have problem where they run Ibi tó to. dé bá gan, ibi tó sá lọ ní ìdààmú ti It dé is bá. where you run to that you have Ibi problem tó and ti sá lọ trouble. gan ní òfò ti dé bá. You have problem where you Ẹ jẹ́ ká run sáré lọ to. wo Genesis 27 Let's verse look at 43. Genesis chapter 27, Verse. verse 43. Genesis 27:43. Ǹjẹ́ nísinsìnyí ọmọ mi? Ǹjẹ́ nísinsìnyí ọmọ mi? Gbọ́ ohùn mi sì dìde. Ṣáàtọ̀ Lábánì arákùnrin mi lọ sí Háránì. Now therefore, my son, obey my voice. Arise, flee thou to Laban my brother, to Haran. Kò sí ohun tuntun lábẹ́ òrun o. There's no new thing under the sun. Nígbà tí ìṣòro dé bá ọmọ kan When a son had problem tá ń pè ní Jákọ́bù, that is called Jacob, ìyá rẹ̀ wá sọ pé kó lọ sí Háránì. the mother told him to go to Haran. Wọ́n ní kó lọ sí Háránì. He was asked to go to Haran. Pé tó o bá lọ síbẹ̀, That if you go there, mo sì ní ìbátan síbẹ̀. I have a relation there. Wàá lọ ọba, wàá lọ dóòtù fún ọjọ́ mélòó kan. You go and stay with him for a few days. Jẹ́ kí n sọ ìtumọ̀ Háránì fún ọ. Let me tell you Kí the n meaning sọ of bó ti ṣe rí. Haran and how it is. Ọlọ́run fún ara rẹ̀ God himself ló mú bàbá ńlá wa ìyẹn Abraham kúrò ní Háránì. took our forefather Abraham out of Haran. Kí la ń pè ní ilẹ̀ èké? Háránì jẹ́ orúkọ Haran is a name bàbá tó bí Abraham. of Abraham's father. Ìkan nínú àwọn ọmọ rẹ̀ ló ń jẹ́ Háránì. One of his children is called Haran. Ó délẹ̀ yẹn ó. He got to that land and died. Háránì tí bá fẹ́ sọ lóde òní màá kúkú sọ pé Háránì jẹ́ ilẹ̀ tá a kì í dé ṣe rere. Haran is a land where one don't succeed. Ó jẹ́ ilẹ̀ tí bàbá ń dé tó ń jogún ọmọ tí gbogbo ẹ̀ máa ń It's dá a land that a lọ́wọ́. father got to and inherit his son. Háránì jẹ́ ilẹ̀ tó jẹ́ pé tó o bá ti dé wàá gbàgbé ibi tó ń lọ. Haran is a land where when you get there, you forget where you are going. Háránì jẹ́ ibi tí ò tẹ́ Ọlọ́run lọ́rùn fún Ábúráhámù láti tẹ̀dó sí. Haran is a place that God is not pleased with for Abraham to stay. Fún ara Ọlọ́run ló mú Ábúráhámù ló mú kúrò ní Háránì. God himself took Abraham from Ó Haran dẹ̀ fún ní warning. and he gave him the warning. Ó fún ní warning. He gave him Ẹ warning. jẹ́ ká sáré lọ wo warning tó fún. Let's look at the warning Ní Genesis, in Genesis. má kà ń bí fún ara mi. I will read it by myself. Genesis orí 12. Genesis chapter 12. Ibẹ̀ lọ́run ti pe Ábúráhámù. There God called Ó Abraham, ní jáde kúrò ní ilẹ̀ rẹ̀. get me out of thy land, Lórí ilẹ̀ tí kì í bẹ̀rẹ̀ ni o. for it's a land that is not Jáde favorable, kúrò àti kúrò lọ́dọ̀ àwọn ará rẹ̀. and from your brethren, Àwọn ènìyàn kan mọ ìtàn rẹ̀. people that knows your Orí pé o lè dúró sáàrin wọn kó o ṣe rere. because you cannot stay amidst them and Àti prosper kúrò ní ilé bàbá rẹ̀. and leave your father's house. Ẹ wo èdè mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Look at the three things. Ilẹ̀ tí Ọlọ́run ti pàṣẹ pé kábúrámù mọ́ dé. The land that God commanded Abraham not to go to. Ìyá ọmọ Ábúráhámù mọ̀ ní kó padà síbẹ̀ o. The mother of Abraham's son asked him to go back there. Ìyá ṣe mọ̀ yìí pé Ábúráhámù jẹ́ bàbá sí Abraham is a Jacob. grandpa of Jacob.
ìyá ẹ̀ wá ní kó lọ síbi tọ́lọ́run ní kó máa lọ. The mother asked him to go to where God did not ask him to Ibo go. lọ́lọ́run sọ pé kó o má lọ tó Where lọ. exactly did God ask you not to go and you went? Ibo lọ̀rẹ́ mú ọ lọ tí ò yẹ kó o lọ. Where did your friend take you to where you are not supposed to go? Ibo lọkọ rẹ mú ọ lọ tí ò yẹ kó o lọ. Where exactly you are is the Ibo place that your husband took you níbo to that níyàwó you are rẹ not mú ọ supposed lọ to pé kó go? o lọ. Where did your wife took you to that you are not supposed Ṣé to inú be? ẹgbẹ́ náà mú ọ wọ̀? Are you in a secret court? Ẹgbẹ́ tán ti ń lówó. The secret court where they Tú à are lówó láyé rich. ṣùgbọ́n tẹ̀mí ẹ ò ní gùn. You will get rich Lóríṣiríṣi. in various ways. Gbọ́ òkùnkùn ní kùn kó nínú mọ̀mọ́nú. You ought to know what you have done. Ní oríta tó wà yìí, At the junction you are, sẹ́rí padà sílé o. return back home. Sẹ́rí padà sílé. Return back home. Òkú ló lọ wá láàárín àwọn alààyè. You are looking for the living among the dead. Alààyè ló lọ wá láàárín àwọn òkú o. You are looking for the living among the dead. Ohun tọ́lọ́run ò mọ̀ sí ló ń bá kiri. You are doing what God has Kò no sí hand ìṣòro in. tó wà tí Ọlọ́run ò ní solution There is fún. no problem you have that God don't have solution to Ẹ̀yin it. ọmọ Ọlọ́run ẹ ṣáàmọ̀ tán Children Jákọ́bù. of God, you know Bó ṣe Jacob's kóra history. ẹ̀ lọ sí ọ̀dọ̀ Lábánì He nìyẹn went to Laban ní Háránì. in Haran. Tí ìbá ṣe Ọlọ́run. If not for God, Háránì máa ń gbé èèyàn mì tògótògó ni. Haran just swallow people with glory. Lábánì ò fẹ́ kí Jacob ó padà mọ́. Laban didn't want Jacob to return Tògótògó home. ló fẹ́ fi wọlẹ̀. He want to bury him with his Ìwọ náà wo glory. situation rẹ báyìí. You to look at your own Ibi tó situation wà yìí now. báyìí. This place you Tí are. wọ́n sì tún fẹ́ kó padà wá. Do they want to go back home? Iṣẹ́ ojoojúmọ́ ló ń wá irọ́ kiri. You are seeking for first thing Bí every day. ọmọkùnrin ò tó. You are saying it is not. Ló sáà ń wá irọ́ It is kiri. not enough for you. Gbogbo ibi tó ń lọ yìí kò sí Jésù ńbẹ̀. All this place you are going to, Jesus is not there. Kò sí ńbẹ̀ rárá rárá. Jesus is not there Torí at bí a all. lè rí Jésù láàárín àwọn òkú. For Jesus cannot be found among the dead. Torí bí a lè rí láàárín àwọn òkú. For it cannot be found among Ní the oríta mo dead. ṣe bá ẹ sọ̀rọ̀ At yìí. the junction where I am talking to Ronú rẹ̀ you, kó padà sọ́dọ̀ Jésù. think and return back to Ó Jesus. sì ní orí ọ̀fẹ́ ńlá. You still have a great grace. Ó sì ní àkókò You láti still padà. have time to return to Him. Gbogbo àtọ́jọ́ tó o ti lọ kí ló mú Since bọ̀. you have gone, what did you bring back? Ohun tán ló máa ṣẹlẹ̀. What they told you that we Mélòó ló ti happen. ṣẹlẹ̀ ńbẹ̀? How many happened? O ò rí òfin tán pa You fún tán did, gbé did you tán gbé see kalẹ̀ the fún law ọ. they asked you to keep? Òfin tó burú. The evil law. Olówó o ò lè o ò free láti lò ó. You have money, you are not free to use it. O bímọ. You have children. O ò ní ìfọ̀kànbalẹ̀ lórí You ẹ̀. have no comfort over Nígbà them. tó mọ̀ pé wọ́n já ọmọ kan gbà fún ọ ní. Because you know they took Nínú another ẹ̀mí person òkùnkùn. charge for you. In Àyè the dark tó o ní. world. The supposition O you mọ̀ pé have. o mọ̀ pé wọ́n lo ọgbọ́n síbẹ̀ ni. You know there was wisdom behind it. O ò ní ọgbọ́n tó lè fi ṣe You bẹ̀. have no wisdom for O the wá ń gbé ìgbé ayé ìbẹ̀rù. You are living a O fearful wá ń life. gbé ìgbé ayé ẹ̀rù. You are living a fearful O ń life. jẹun nínú ẹ̀rù. You are eating in fear. O ń In ṣe ohun fear. gbogbo nínú You ẹ̀rù. are doing all things in fear. Olóró ọláwò wa nìyẹn. What kind of wealth is that? Ọláwò wa nìyẹn. What kind of wealth Ògo is tó o that? ní The glory you have tí o ò lè lò bó ṣe yẹ kó lò. that you cannot do as you're Ẹ wo. supposed to do. A fẹ́ lọ gbàdúrà ní jàre. We are going to pray. Má wá alààyè mọ́. Don't Ayé seek for òkú the o. living among the dead again. Lórúkọ Jésù ojú òní tì wá. In Jesus' name, we will not be Ká tó lọ ashamed. gbàdúrà, Before we go into mo máa fẹ́ prayers, kẹ́ ẹ wo nǹkan I kan. want you to see something. Nínú ìwé ọba kejì ni. In the book of Second Ó Kings. lágbára, ó lágbára, It's so powerful. ó lágbára. It's so powerful. Ìwé ọba kejì, The book of Second Kings, orí ìkẹta. chapter 3. Mo fẹ́ ka ẹsẹ̀ kan ṣoṣo ń bẹ̀. I want to read just one Òun ni verse. ẹsẹ̀ 27. Verse 27. Nígbà náà ni ó mú àkọ́bí rẹ̀ tí ìbájọba ní ipò rẹ̀, ó sì fi rúbọ sísun ní orí odi. Ìbínú ńlá sì wá sí Ísírẹ́lì, wọ́n sì lọ kúrò lọ́dọ̀ rẹ̀, wọ́n sì padà sí ilẹ̀ wọn. Then he took his eldest son that should have reigned in his stead and offered him for a burnt offering upon the wall. And there was a great indignation against Israel. And they departed from him and returned to their own land. Wàhálà wà láàrin àwọn ìran Móábù àti ìran Ísírẹ́lì. There was problem between the Moabites and the Israelites. Ọba ló dẹ̀ máa ń ṣíde ogun. It is the king that will lead
But ọba kìíní ò fẹ́ kán borí òun, bá kejì ò fẹ́ kán borí òun. the first and the second, none of them want anybody to Ìjà overcome Olúwa them. sì ni ìjà tó ń jà. And they were fighting the Lord's Ísírẹ́lì battle. ń jíjà Olúwa. Israel was fighting the Lord's Ìjà battle. ayẹyẹ ni Móábù ń jà. Moabite, they are fighting. Ọba Móábì nonsense war. gbìyànjú, And the Moabite king ó tried. gbìyànjú. He Ṣùgbọ́n tried. torí pé Ọlọ́run ò sí lẹ́yìn rẹ̀, But because God was not ó on his side, fẹ́ẹ̀lì náà ni. he failed. Nígbà tó fẹ́ẹ̀lì, While he failed, ó gbìyànjú láti wá sá kúrò. he tried Lójú to ogun. run away Pé in the báwo ló ṣe fẹ́ battlefront. sá kúrò lójú ogun? Now, how will Ó he sáré run lọ́tún, away? sáré lósì. He ran to the Ìgbà left tó and ní to mọ̀ the pé wò rí right. ṣe, When he see that ó he wá could mú not do àkọ́bí it, rẹ̀ he took his first son tó yẹ kó jọba lẹ́yìn tóun bá kú. that should become king after him. Ó wá fi rúbọ. He used it for a burnt offering. Nígbà tó wá fi rúbọ, When he used it for him for àwọn sacrifice, Ísírẹ́lì sọ pé ogun ti ṣẹ́jà rẹ̀. and the Israel said the war is over, Olúkúlùkù padà sí ilé rẹ̀. they ran back to their home. Kí ni ìtumọ̀ ẹ̀? What is the meaning of this? Ìtumọ̀ ẹ̀ ni wípé The meaning is ẹ̀yin ọba Móábù tá a sọ yìí ti bàjẹ́. the Moabite kings that we are talking about has no successor. Ẹ̀yin ẹ ti bàjẹ́. He has no successor. Ogun ti bàjẹ́. A battle has Ó ti sọmọ destroyed. nù. He has Kò lost lọ́mọ his tó máa son. replace ẹ̀. He has no son to replace him. Kò láyé èrè ọjọ́ iwájú He mọ́. doesn't have a good future Kí ló again. fà á tó dẹ̀ ṣe ṣèyí? Why did he do this? Èní ló ń wò. He was looking Kò at, wá rí. he didn't look at his Ẹ̀yin future. arákùnrin àti arábìnrin. Brothers and Ṣé sisters, ni ló ń wò nínú ayé are rẹ̀? you looking at your present in your Àbí ó ń life, wo ọjọ́ ọ̀la? or you are looking at your Tó bá future? jẹ́ pé èní ló ń wò, If you are looking at the present, ọ̀pọ̀lọpọ̀ mistake ló you máa will ṣe make a o. lot of mistakes. Ó bẹ́tà kó wo It ọ̀la is rẹ̀. better for you to look Ó at bẹ́tà your kó future. wo àtúbọ̀tán rẹ̀. It is better to Ó look bẹ́tà for kó your wo ohun tó yóò ṣẹlẹ̀. future and Ó look at bẹ́tà kó what will wo nǹkan happen tó in lè ṣẹlẹ̀ future. lọ́jọ́ iwájú. Look at what will happen in future. Ohun tó bẹ́tà tó yẹ kó ṣe nìyẹn. That is the best thing you can do. Ọba Móábù yìí, This Moabite king, nígbà tán ni mọ̀ pé ó ti pa fúnra rẹ̀, ó ti para ẹ̀ láyò. because they knew he Ó failed dà ní himself oríta yìí. at this junction, Mo gbàdúrà fún ọ gẹ́gẹ́ bí ikọ̀ I Ọlọ́run tí mi pray ní for ìdàpọ̀ you pẹ̀lú as a ẹ̀mí òkùnkùn. servant of God Tí mi ní ìdàpọ̀ pẹ̀lú ẹ̀mí that has òkùnkùn. nothing to do with the Pé occultic, ó borí ogun that ayé you rẹ̀. will overcome your problem. Ẹnikẹ́ni Anyone tó bá lóun gbógun tiẹ̀. that is waging war Ogun against tí a ń you, sọ yìí ó tough ní ọjọ́ yẹn. the battle you are talking about is so Àní tough. àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ti gbàdúrà These players have kó prayed tó lọ sí ojú ogun yìí. before they went for the Wọ́n ti sọ battle. fún wọn pé ogun ọ̀sẹ̀. Were told that they will Ṣùgbọ́n overcome. gbà dé bẹ́ẹ̀ When they got ọ̀rọ̀ there, lé. it was so tough. Arákùnrin àti arábìnrin, Brothers and sisters, kí náà sọ fún wọn? what were you told? Kí ni ẹ̀mí Ọlọ́run sọ What did fún wọn? God told Kí you? lòun bá pàdé? What did you meet in Ṣé your ó way? dàbí ẹni pé kò ṣe? It's as if it's Ó not dàbí the ohun tó same. ń bá pàdé le. It's as if what Má sọ́tún má is yà so tough. sósì. Don't go to the left or Ọlọ́run ó right. fún ọ ní God will give ìṣẹ́gun. you victory. Ọlọ́run ó fún ọ ní God will give ìṣẹ́gun. you victory. Agbára Ọlọ́run yóò The fún ọ ní power of God ìṣẹ́gun. will give you Tiẹ̀ victory. yóò jẹ́ ìṣẹ́gun. Yours will be victory. Irọ́ ni Sàtánì ń Satan pa. is only Wàá lying. rí mọ̀ yìí pé tó bá tẹ̀síwájú You know that if láì you move forward sójo without ìwọ ló borí. fear, you will overcome. Ọmọ rẹ ni ó borí. Your children will Ọkọ rẹ overcome. ni ó borí. Your husband will Iṣẹ́ rẹ ni overcome. ó borí. Your work will Iṣẹ́ rẹ overcome. ni ó borí. Your act will Ohun tí overcome. Ọlọ́run ti sọ tẹ́lẹ̀ What God has spoken before, kò ní dọ̀là kó lòun sọ mọ́. He will not deny it Ohun tí tomorrow. Ọlọ́run sọ láàárọ̀ What He has spoken in the kò ní morning, alẹ́ kó lòun sọ He bẹ́ẹ̀. must deny it in the evening. Arákùnrin àti arábìnrin. Brothers and sisters, Ohun tí mo sọ fún Ọlọ́run ni what I'm telling you today, the living among ó the ti dead ẹni again. ohun tó bá ó ti lọ. Whatever is dead, and it Ó kọ́kọ́ ni o. you first reject it, Ó wàá lọ gbàdúrà sí and you Ọlọ́run. are going to pray unto the Bí Lord. ó ṣe kọ́kọ́ ni wípé This is how you will first reject it. ó pe orúkọ Jésù nígbà You call the mẹ́ta. name of Jesus 3 Ó times. sọ fún Olódùmarè You will pé tell the Almighty,
ibi tí wàhálà ti mú mi lọ. Where problem has taken me to. Olúwa, Lord, mo padà sílé wa padà. all Lónìí my o, chance I gbogbo àfi leave it. para mi, All that the gbogbo chance that I'm using, àsomọ́ra mi, the one that I mo tie fi around sílẹ̀ my lónìí body, o. I Mo fi surrender sílẹ̀ them lónìí today. o. I surrender Mo them padà today. sọ́dọ̀ rẹ I Jésù. return back to you, Jesus. Mo padà sọ́dọ̀ rẹ I Jésù. return back to you, Jesus. Mo padà sọ́dọ̀ rẹ I Jésù. return to you back, Jésù Jesus. bẹ̀ mí wò. Jesus Ó yá visit máa ní kó bẹ̀ me. ọ́ wò. Ask him to visit Olúwa you. bẹ̀ mí wò. God visit Jésù me. bẹ̀ mí wò, mo ti Lord padà sọ́dọ̀ visit rẹ. me, Ó Jesus. yá àdúrà ní orúkọ Jésù, ní orúkọ ńlá ti Jésù, ní agbára ńlá ti Jésù. Mo padà sọ́dọ̀ rẹ lónìí o, Olúwa bẹ̀ mí wò. Mo ti padà sọ́dọ̀ rẹ lónìí o, Olúwa bẹ̀ mí wò. Fi agbára rẹ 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 bẹ̀ mí wò. Jésù fi agbára rẹ bẹ̀ mí wò. Mo padà sọ́dọ̀ rẹ. Mo padà sọ́dọ̀ rẹ o. Jésù Kristi Olúwa wa. Ní agbára láti Jésù. Bàbá mi, mo bẹ̀ ọ́, ẹnikẹ́ni ò gbúdọ̀ gbàyè mi lọ́wọ́ mi. Ọmọdé ò gbúdọ̀ gbàyè mi lọ́wọ́ mi, bẹ́ẹ̀ sì ni àgbà ò gbúdọ̀ gbàyè mi lọ́wọ́ mi. Ẹni tí mo mọ̀ ò gbúdọ̀ gbàyè mi lọ́wọ́ mi. Ọlọ́run ṣàánú fún mi lónìí. Ọlọ́run ṣàánú fún mi lónìí. Jésù ṣàánú fún mi lónìí. Alágbára ńlá ṣàánú fún mi lónìí. Má jẹ́ kẹ́nikẹ́ni ó gbàyè mi. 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 Ọlọ́run mi ṣàánú mi. Ọlọ́run mi ṣàánú mi. Alágbára ńlá ṣàánú mi. Ẹ̀mí mímọ́ ṣàánú jàn gbàyè mi lọ́wọ́ mi. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká tún sọ fún Olódùmarè. Let's tell the Almighty. Wọ́n tún jẹ́ pé àyè tó wà ló ń bà ẹ́ lẹ́rù. You that you are afraid of position you Ló wá fi ń have sáré kiri. and you are Ẹ running bá on mi the ṣe, ẹ ràn mí path. lọ́wọ́. Help me. Ọlọ́run ní bá ní Help ṣe. me. It is God that Ọlọ́run ló helps. lè ṣe. It is God that can Ọlọ́run do ló ń it. ṣàtìlẹ́yìn It fún is mi. God that supports. Torí èyí ó porúkọ Because Jésù of this, you call the name ní of ìgbà Jesus mẹ́ta. 3 Ó wàá times. sọ fún You Olódùmarè. will now tell the Olúwa, Almighty, Lord, ṣàtìlẹ́yìn rẹ fún mi. support me, Lord. Ọlọ́run ṣe àtìlẹ́yìn rẹ fún mi. Lord, support me. Ó wà máa dárúkọ ibi tó ti You fàtìlẹ́yìn. begin to mention where you Ṣé need nílé ọkọ support. rẹ? Is it in your Ṣé matrimonial lẹ́nu home? iṣẹ́ rẹ? Is it at the place of Ṣé work? níbi tó wà? Is it where you Mo ń are? fi àtìlẹ́yìn rẹ I Ọlọ́run. need your support, Mo Lord. ń fi àtìlẹ́yìn rẹ I Ọlọ́run. need your support, Lord. Olúwa, Lord, ṣàtìlẹ́yìn fún mi o. support me. Olúwa, Lord, ṣàtìlẹ́yìn fún mi o. support me. Olúwa, Lord, ṣàtìlẹ́yìn fún mi o. support me. Ọlọ́run mi o. My God, Mo ń fi I àtìlẹ́yìn need rẹ. your support. Mo ń fi àtìlẹ́yìn I rẹ. need your support. Mo ń fi àtìlẹ́yìn I rẹ. need your support. Ṣàtìlẹ́yìn rẹ fún mi. Support me, Lord. Ṣàtìlẹ́yìn rẹ fún Support mi. me, Lord. Jésù. Jesus, Jésù. Jesus, Jésù. Jesus. Ẹ ṣàtìlẹ́yìn yín fún mi. support me. Ẹ ṣàtìlẹ́yìn yín Give fún me mi. your support. O ẹ ṣàtìlẹ́yìn yín fún mi. Give your Ọlọ́run support. ṣàánú mi kó Lord, ṣàtìlẹ́yìn fún have mi. mercy on me and give me Olúwa your ṣàtìlẹ́yìn support. rẹ fún mi. Lord, give me your Olúwa support. ṣàtìlẹ́yìn rẹ fún mi. Lord, give me your Jésù support. Kristi Ọlọ́run gbà fún mi. Ọlọ́run tún sọ fún mi. Hear what the Lord says. Olúwa mọ̀ today. ní ká gbàdúrà fún ọjọ́ ọ̀la wa. God asks us to pay for Mọ́ ṣe ní our ká gbà ní future. wípé This is how they ẹ ask us kí to orúkọ Jésù render the dáadáa. prayer. Call the name of Olúwa, Jesus every time. Lord, ọjọ́ ọ̀la mi jẹ́ ó dára. let my future be bright. Jẹ́ kí ọjọ́ ọ̀la mi ó dára. Let my future be Iṣẹ́ mi ò ní bright. mọ̀ jẹ́ ó bàjẹ́. Don't let my today Iṣẹ́ mi ò ní mọ̀ destroy it. jẹ́ ó bàjẹ́. Don't let my today Iṣẹ́ mi ò ní behavior mọ̀ jẹ́ ó destroy bàjẹ́. it. Don't let my Iṣẹ́ today mi ò ní action mọ̀ jẹ́ ó destroy bọ̀là it. mi jẹ́. My today Dákun action, ṣàánú don't mi let mọ̀ it jẹ́ ó bọ̀là destroy mi my jẹ́. future. Don't Olódùmarè let it mọ̀ destroy bọ̀là my mi jẹ́. future. Don't let it Ṣàbọ̀là mi jẹ́. Lord have mercy. Bàbá Don't let mi it o. destroy my future. My Bàbá father. mi o. My father. Bàbá mi o. My father. Iṣẹ́ mi ò ní mọ̀ My jẹ́ ó deeds bọ̀là mi today, don't jẹ́. let it destroy Iṣẹ́ mi ò my ní mọ̀ jẹ́ ó future. bọ̀là mi My jẹ́. acts today, don't let Àánú it mi ni destroy ó my ṣe o. future. Have mercy Tún on ọ̀la me. mi ṣe fún mi. Tún ọ̀la mi ṣe Mend fún my mi. tomorrow for Tún ọ̀la me. mi ṣe fún mi. Mend my future Nínú for ilé tí me. mo ń gbé gẹ́gẹ́ In bí the house aya. that I'm living Tún as ọ̀la a mi wife. ṣe láàrin èmi àti ọkọ mi. Between me Tún and ọ̀la my mi husband. ṣe Lord, lórí restructure iṣẹ́ my mi. tomorrow. Tún ọ̀la mi Over ṣe my work. lórí àwọn ọmọ mi. Restructure my Tún ọ̀la tomorrow. mi ṣe Over my lórí children. health mi. Restructure my Olúwa tún ọ̀la tomorrow. mi ṣe. Restructure my Bàbá mi tó future. ní ọ̀la My mi. father over my Jésù mi tó head. ní ọ̀la My mi. God that have my Alágbàwí mi tó future. ní You ọ̀la that mi. host my Tún ọ̀la mi future. ṣe. Restructure Tún my ọ̀la mi future. ṣe. Restructure Tún my ọ̀la mi future. ṣe. Restructure Tún my ọ̀la mi future. ṣe. Restructure my Jésù future. Olúwa wa. Nǹkan kan ń dùn ọ́.
Something is affecting O you. ti gbọ́ rí. You have had it before, Ìwọ náà sì lálàlá. and you had a dream about it. Wípé nǹkan rẹ̀ ń bẹ lọ́wọ́ ẹnìkan. That your right is in someone's hand, Ṣùgbọ́n ò tó bẹ́ẹ̀ kó lọ béèrè lọ́wọ́. but you are not up to ask the O person. lè lọ bá kó You cannot lọ́wọ́ face ẹ̀. the person and Wá collect it ṣe from bí you. eléyìí gbàdúrà. Pray this way. Kọrin láìkó tó gbàdúrà Sing pẹ̀lú. this great song before you render the Olúwa prayer. ìwọ ló mọ bí tó ń dùn mí. Lord, you know the exact place that is paining me. Olúwa ìwọ ló mọ bí tó Lord, ń you know dùn the mí. exact place that is paining Ìwọ me. ló mọ bẹ́ẹ̀. You are the one that knows Ọlọ́run the ò place. mí sá. Heal me, Lord. Bá mọ bẹ́ẹ̀. If the enemies know the Wọ́n á place, fi bú mi. they will mock me. Ó wàá pe orúkọ Jésù You nígbà will now mẹ́ta. call the name of Jesus 3 Ó times. sọ fún Olódùmarè. You will tell the Almighty, Bàbá mi ti ń bẹ my lọ́run. Father in heaven, Ohun tí mi lágbára láti lọ gbà fún well, I wa. don't have power to collect Ṣùgbọ́n o myself, lágbára láti lọ gbà. but you have power to Ṣé retrieve owó rẹ̀ it ló from há me. síbí kan ni? You see your money that is Ṣé ọmọ hanging rẹ̀ ló há somewhere. síbí kan ni? You see your children that Ṣé is ẹnìkan hanging gbé ọkọ somewhere. rẹ̀ lọ ni? That someone Ṣé wọ́n snatched jẹ́ your ìyàwó rẹ̀ husband, gbà lọ́wọ́ or ẹ̀ they ni? have snatched your wife Ṣé wọ́n from gba you. iṣẹ́ rẹ̀ lọ́wọ́ They rẹ̀? snatch your work Ó from pe you. orúkọ You Jésù. call the name of Jesus. Ọmọ mi ni Olúwa gbà fún mi. It's my children, Lord, retrieve it from me. Ọkọ mi Retrieve ni her from Olúwa me. gbà fún mi. My husband, retrieve him from me. Iṣẹ́ mi ni Olúwa gbà My fún work, mi. retrieve it from Owó me. mi ni Olúwa It's gbà my fún mi. money, retrieve it from Nǹkan me. ìní mi ni. It's my inheritance. Property mi It's ni. my property. Èmi ló ní. I'm the owner. Gbà fún mi níbi tó há sí. Retrieve it from me Gbà fún where mi it níbi is tó há sí. hanging. Gbà fún mi níbi Retrieve tó há it sí. from me where Ó it is yá hanging. àdúrà o. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Níbi tí mi lè dé. Níbi tí mi mọ̀nà dé. Níbi tí agbára mi ò dé. Níbi tí òye mi ò dé. Ṣùgbọ́n tí nǹkan mi wà ń bẹ̀, Jésù gbé fún mi. Jésù gbé fún mi. Jésù gbé fún mi. Jésù gbà fún mi. Jésù gbé fún mi. Gba owó mi fún mi. Gba ọkọ mi fún mi. Gba iṣẹ́ mi fún mi. Gba ògo mi fún mi. Gba promotion mi fún mi. Gba ilé mi fún mi. Gba ẹ̀tọ́ mi fún mi. Gba aya mi fún mi. Gba òkìkí mi fún mi. Gba ìní mi fún mi. Ọlọ́run gbà fún mi. Ọlọ́run gbà fún mi. Máa béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ Ọlọ́run pé kó gbà fún ọ. Olúwa gbà fún mi o. Mi ò lè débẹ̀. Mi ò lágbára láti fèsì wọn. Ṣùgbọ́n ìwọ tí mo lè ké pè, tí mo mọ̀ pé o lágbára láyé àti lọ́run, mo ń ké pé o gba promotion mi fún mi o. Jésù gba promotion mi fún mi. Olúwa gbà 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 fún mi. Bàbá mi tí ń bẹ lọ́run. Olúwa gbà fún mi. Gba promotion mi fún mi. Gba àsìkí mi fún mi. Gba ògo mi fún mi. Gba ìtẹ̀síwájú mi fún mi. Má jẹ́ n jábọ̀. Má jẹ́ n ṣubú. Má jẹ́ n bìdánù. Má jẹ́ n gbà lọ́wọ́ mi mọ́. Má jẹ́ kán gbà lọ́wọ́ mi mọ́. Má jẹ́ n gbà lọ́wọ́ mi mọ́. Ọlá mi tó ti lọ dá ọlá mi padà. Ọlá tó ti fi mí lẹ̀ lọ dá padà. Ìwọ ọlá mi lórúkọ Jésù padà o. Lórúkọ Jésù padà o. Lórúkọ Jésù padà o. Aya tó ti lọ padà o. Ọkọ tó ti fi mí lẹ̀ lórúkọ Jésù padà. Lórúkọ Jésù padà. Àsìkí tó ti lọ padà o. Ní orúkọ Jésù. Ìwọ àsìkí mi tó ti lọ padà lórúkọ Jésù. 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 Jésù Olúwa wa. Ẹgbọ́n tí Ọlọ́run sọ fún mi. Hear what the Lord says. O nídìí láti gbàdúrà sí. You need to pray the more. Olúwa sọ fún mi wípé God told our Father that àwọn kan ń lo òmọ̀ láti bá ọ lò. some people are using Òmọ̀. something that shows them the way. Kí ló ń pè ní òmọ̀ nílẹ̀ Yorùbá? What do we call this? Òmọ̀ ni pé wọ́n á mọ ibi tó dé dúró. We are using something to guide you, Wọ́n á mọ ibi tó wà. to monitor you. They will know the Ibi exact tó wà place you láti are, gbà padà. and where you are, they will Ẹ retrieve it pe from you. orúkọ Jésù Call nígbà the name mẹ́ta. of Jesus 3 times. Agbára òmọ̀ tán fi mọ́nítọ̀ The power mi they are kiri using to àgbáyé. teleguide me all over the world. Agbára òmọ̀ tán fi ń tẹ́ tán fi ń wá mi wádìí mi káàkiri àgbáyé. The power they are using to teleguide me Agbára all òmọ̀ about. máa bàjẹ́ lórí mi. This power be destroyed in my life. Agbára òmọ̀ máa bàjẹ́ This lórí power mi. be destroyed in my Agbára life. òmọ̀ máa bàjẹ́ This lórí mi. monitoring power be Ní destroyed in my orúkọ life. Jésù.
name of Jésù. Jesus. Agbára ò mọ̀ bàjẹ́ This lórí mi monitoring o. spirit Ní be destroyed orúkọ in my life. Jésù. In the name of Agbára ò Jesus. mọ̀ bàjẹ́ lórí This mi. power be Agbára destroyed ò in mọ̀ my mọ́ life. bàjẹ́. Be destroyed. Lórúkọ This Jésù mo power ní be kó o destroyed. bàjẹ́. In Jesus' name Agbára be ò mọ̀ mo ní destroyed. kó o This bàjẹ́. Ní teleguiding power orúkọ be Jésù mo ní destroyed. kó o In bàjẹ́. Jesus' Ní name orúkọ be Ọlọ́run bàbá destroyed. bàjẹ́. In the Ní name orúkọ of the Ọlọ́run ọmọ Father be bàjẹ́. destroyed. Ní In the orúkọ name Ọlọ́run of ọmọ the Son be bàjẹ́. destroyed. Jésù Olúwa wa. Gbọ́n tí Ọlọ́run sọ fún mi. Hear what the Lord says. Ó porúkọ Jésù nígbà You mẹ́ta. call the name of Jesus 3 Ó times. sọ tàṣẹ You ni. say it Ó sọ pé ní authoritatively. orúkọ Jésù. You say in the name of Jesus. Mi ò ṣe àṣedànù I will mọ́. not walk in vain again. Mi ò ṣe I'm àṣedànù not going to mọ́. walk in vain Ní again. orúkọ In the name Jésù. of Jesus. Mi ò I ṣàṣedànù will mọ́. not walk in vain Lọ́nà kọ́nà again. tó lè gbà wá. In any way it may Ní ibikíbi come. tó lè gbà wọlé. Wherever it may Ogun come to àṣedànù enter. wọlé. This word of effort, Ogun fruitless effort be àṣedànù destroyed. wọlé. Fruitless effort be Ogun destroyed. àṣedànù wọlé. Fruitless effort Lórí be mi, lórí destroyed. iṣẹ́ mi wọlé. Over me, over my Nínú work be ilé mi, destroyed. ogun àṣedànù In my wọlé. home, this Lórí problem iṣẹ́ is mi destroyed. wọlé. Over my work Ogun be àṣedànù destroyed. lórí aya mi Fruitless wọlé. effort over my Ogun wife be àṣedànù lórí destroyed. ọmọ mi wọlé. Fruitless Ogun effort àṣedànù over my lórí ọkọ children mi be wọlé. destroyed. Over my Lórí iṣẹ́ tí husband mo be ṣe ogun destroyed. àṣedànù Over the wọlé. work I'm Mi doing, ò ṣe fruitless effort àṣedànù be mọ́ destroyed. I'm o. not going to Mi walk ò in ṣe vain again. àṣedànù I will mọ́ not walk in o. vain Mi ò again. ṣe I àṣedànù mọ́ will not walk o. in vain Mi ò again. ṣe I àṣedànù will mọ́ not walk o. in vain Mi again. ò ṣe àṣedànù I mọ́ will not o. walk in Mi vain ò ṣe again. àṣedànù I mọ́ will o. not walk in vain again. Jésù Olúwa wa. Olúwa ní ká ṣe bí elégbàdúrà. The Lord says we should pray this way. Ẹ̀yin kan bẹ tẹ́ ń gbọ́rọ̀ mi yìí. There's some people that are listening to me. Wọ́n fi nǹkan kan pamọ́ sára yín. Something is hidden in your body, Nígbà tó máa sọ pé wọ́n fi ẹ̀wà as if they eat beans sára yìí. in someone's Tó wá body, bẹ̀rẹ̀ sí ní dàgbà. and it begins to grow, Ibẹ̀ wá ń yọ ẹlẹ́nu. and the place is troubling you. Ẹ tó méjì sí mẹ́ta bí mo ṣe ń bá ń sọ̀rọ̀. About 2 or 3 people, as I'm talking to Wọ́n ní kó o you, gbàdúrà. I'm asked to tell you to pray. Ó porúkọ Jésù nígbà mẹ́ta. You call the name of Jesus 3 Ó times. da ọwọ́ lé ibẹ̀. You are going to place your hand on the place. Ṣé àyà ni? You see your chest, Ṣé ẹ̀gbẹ́ ni? you see your Ní side, ibikíbi. wherever. Ó pe orúkọ You call the Jésù. name of Ohun Jesus. tí ẹ̀mí òkùnkùn fi pamọ́ What sára mi. darkness has hidden Jáde. in your body. Get out. Ohun tí ẹ̀mí òkùnkùn fi pamọ́ What sára mi. evil spirit kept in my body? Jáde. Get Ohun tí ẹ̀mí òkùnkùn fi pamọ́ What sára mi. evil spirit kept in my body? Jáde. Get out. Kí n lè lálàáfíà. So that I can have Jáde. good health. Kí n lè ní àlàáfíà. So that I can have peace. Jáde. Get out. Ó yá àdúrà. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbogbo àwọn èèyàn ìdọ́rẹ́ tó fi nǹkan pamọ́ ságọ́ ara wọn tí kinní wọn á bẹ̀rẹ̀ sí ní grow tí ò jẹ́ kán lálàáfíà tó ń sọ fún àfi kán bá là operation ló máa gbà. Mo wí orúkọ Jésù Kristi. Ìwọ kìí náà jáde lọ́wọ́lọ́wọ́ bá lágọ̀ọ́ ara àwọn èèyàn wọ̀nyí máa jáde lórúkọ Jésù máa jáde. Ohun tó ń fi pamọ́ sọ́gbọ́ ara rẹ̀ kó máa jáde. Ó fi ayé rẹ̀ sílẹ̀. Gbàdúrà jẹ́ ó pé mi. Ìrìn àjò tí wọ́n rìn lọ́sẹ̀ yìí jẹ́ ó pé mi. Má jẹ́ ń forí sàn Ọlọ́run. Má jẹ́ ń forí gbági. Má jẹ́ ń forí gbá ọ̀pẹ. Jẹ́ kí ìrìn àjò ọ̀sẹ̀ yìí ó pé mi. Bàbá mi tí ń bẹ lọ́run yọ lọ́wọ́ nípa ọmọlé. Mo wí lórúkọ yóò lè òsì ní ká ọmọlé. Ìṣẹ́gun pípé kó jẹ́ tiẹ̀. Kọ́lọ́run kó fi ọlọ́kàn balẹ̀. Ó ní ìtẹ̀síwájú. Ó ní ìtẹ̀síwájú. Kó o ní ìtẹ̀síwájú. Káyé ó mọ́ ṣẹ̀rù bà ọ́. Ògo Ọlọ́run kó dájú ní ayé ẹ. Mo ní ògo Ọlọ́run kó dájú ní ayé ẹ. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Mo ní ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Orúkọ Jésù Kristi gbogbo ẹ̀yin ọkàn tẹ́ ń ràn wá lọ́wọ́ láti dá àwọn ọ̀rọ̀ sínú atẹ́gùn. Lórúkọ Jésù ẹ ó mọ ní sí ọkàn yín á balẹ̀ o. Ojú ò ní tì yín o. Orúkọ Jésù ìmọ̀ yín ò ní dọ́bà. Àṣírí yín á máa bò ní gbogbo ọ̀nà. Àṣírí yín á máa bò ní gbogbo ìgbà. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Mo wí ní orúkọ Ọlọ́run alààyè pé gbogbo ẹ̀yin ọkàn yín pátápátá ní orúkọ Jésù ní orúkọ iṣẹ́ yín á pè yín. Iṣẹ́ yín á fi yín lọ́kàn balẹ̀. Ayé ò ní gbé yín lọ́wọ́ yín. Ènìyàn ò ní gba iṣẹ́ yín lọ́wọ́ yín. Ojú ò sì ní tì yín. Gbogbo àwọn ọ̀rẹ́ ọmọ rẹ Olúwa yà á sí mímọ́. Kẹ́ ẹ di alábùkún fún. Kọ́kàn yín ó balẹ̀. Ó má ṣe tì yín. Ká lè máa yin bàbá.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run o. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A kú ìsinmi òní. I greet us happy Sunday. A dẹ̀ kú àdúrà. We went down in prayer. A ti gbà ó ti gbà náà nìyẹn. We have prayed and it is answered. Fọkàn sí àdúrà ti gbà. Have it in mind that your prayer is answered. Lágbára Kristi. By the power of Christ, Ìwọ ló kù táwọn èèyàn ó celebrate. you are the next person to be celebrated. Torí pé àdúrà ti gbà. It's answered. Ẹ jẹ́ ká sì keep social distance. Let's still maintain our social distancing. Kẹ́ẹ̀dẹ̀ jẹ́ kí mask wa. And don't forget your nose mask. Sanitizer wa náà ẹ má jẹ́ ká gbàgbé láti lò ó. Tá a Also, bá don't jáde, forget your sanitizer when you go out. ọkàn wa balẹ̀. You have rest of mind. Ògo ni fọ́lọ́run lókè. Glory be to God in heaven. Àdúrà wa yóò gbà. Our prayer is already answered. Fọ́lọ́run lókè ọ̀run. Glory be to God in heaven. À ń tẹ̀síwájú náà nìyẹn o. We are progressing Nípa kíkọ orin nínú ìwé ti CJC. À ń parí ìsìn nípa kíkọ orin what? 595. Fine. Orin ìparí. Súnmọ́ ó tilẹ̀ ṣèpọ́njú ló mú mi wá. Síbẹ̀ orin mi jẹ́ wọ́n súnmọ́ Ọlọ́run ó súnmọ́ ọ.
fẹ́ jùlọ kí ó pa ara àti ọkàn wa mọ́ títí ètí kò ní. Jésù Olúwa. Hallelujah. Hallelujah. Hallelujah.